Ekase yin ara ile alejo pataki lagbe wa sole to leni olori emi ni alejo wa e ba wa daruko yin fa wa ara ile Tope Alabi na ni ejo e ki ori ki yin fa wa ara ile to nwo wa emi leni abata ka fowo era bebe koru e to pa ni ori ki yin lagbara o ki le koko se nigba ti e gbo pe ape wa sori eto don't know what to do awa na mo sugbon ka to wonu eto e ba wa ti olorun lori ki to nje olorun ogun akoda ogun asaju ogun ko ti to I will never be ungrateful to you. Benny, I'll pardon.